It's Maestro on the beat, baby. Good day, everyone in the town of Ijebugbo. My name is Kalejaye Margaret, and we're live here at Marvel TV Update for the final burial of Oluomo's father and mother. You all stay tuned and watch. We are like. Eka soma. Eka soma. Se mo le moruko yin ma. Oruko mi ni Mrs. Oritoke Adijat aka SKB. Ba le se je si eni ton se party ma. Mo je bi iyawo e je bi omo afẹ si mi. So na de je bi aburo si mi la. So wa ti to odun melo te ti mo won. Ah, lati kekere ni o. Se le ri die so fun wa nipa omo loko. Awon meji ni mo tori ewa Busayo ati Oluomo. So won je eyan dada si mi. Ajosepo wa de da won je ni to ni fe. So especially Toyosi yawo Oluomo o je ni to ni respect. So to ba ri yin bayi terin to yaya ni ko ki foju commandize eyan. Anywhere bi ti yan ba wa o ma make sure pe ohun ki yin o de je omo dada si mi. E se gan ni ma. E ka san sa. E ka san. Se mo le moruko yin sa. Oruko wa ni Isaiah Adeni Olumodan. Okay, mo fe bere ke bawo le se je. Won ni pe yin le se party. So bawo ninu yin se dun sile ni. Mo inu mi so dun gan. Inu mi dun mo really appreciate. O dun mo mi inu gan ti mo gbe yin baba ati mama mi. Oluwa seun. So ati sodun melo ti mo mi ti ku. Mo mi wa ti ku lati 18 years ago. February 8, 2005. O ki le fe so fun gbogbo awon to wa ba yin se party le ni sa. Hi, Olumodan Adeni Isaiah. Mo dupe lo gbogbo awon ti won wa lati okere lati wa ba mi se party burial parent mi baba ati mama. Mo dupe mo ile abise ti gan omo iragbeyin gbogbo wa layo lani wa layo la ma pada si le wa layo. E se mo dupe o. E se gan ni sir. Thank you sir. Kasan sir. E kasan ma. Ki loruko yin sir. Sasan Olanre mi loruko. Se da ma se dada si mi. Bawo wa ni inu yin se dun sile ni. Ah, inu mi dun gan fun nkan to se fun ayeye pe o ti ase yin baba o se yin ya inu mi dun dun si dada. E se gan ni sir. Isaiah Olumodan omo Olorun wa pada lo. Sori e ko mo e ko so ju mi fun ara. Ibere re ko je jo bi pe wa ba wa ro. Sugbon I'm gonna go get some more.
Yabara won me. I'm wrong, but now I'm sorry.